ọ̀rẹ́ mà nígbàgbé ó ti ẹ̀ rántí pé Biola yìí ti support ẹ rí, Biola yìí ti wá sí party ọmọ ẹ rí, but ó sáré lọ unfollow ẹ̀. Iyabo sórí unfollow tó lọ ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń jáde ò pé kí ni ìdí tí ìyẹn Iyabo Òjó tó fi máa lọ unfollow Biola Adebayo nítorí pé Biola Adebayo interview bàbá Ìjẹ̀ṣà. Inú fídíò yìí náà lẹ ti máa gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìdí tí Iyabo Òjó tó fi unfollow Biola Adebayo àtàwọn nǹkan míì tí Iyabo Òjó tún sọ. Ẹ wò inú fídíò yìí náà lẹ ti máa rí. Ẹ má gbàgbé ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ tí bá wa subscribe ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe ní orúkọ Jésù. Ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ ò ní fi gbé ọmọ sin o. Ẹ gbọ́ mi ṣá, kí ló mú Iyabo tó sáré lọ unfollow? Ọlọ́run ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ó jẹ́ kẹ́ máa respect mi gan, mo ò bójú yín jẹ́ rárá, èmi gan ló yẹ kẹ́ máa kọ́ ó ṣé Ọlọ́run ó bójú mi block èèyàn, mo wọ́n unfollow yàn. Gbogbo àwọn tí mo ń bá jáde ní tẹ́ bá lọ wo fọ́tò wọn ẹ̀yin rí lórí page mi, ẹ̀yin lẹ máa block ara yín. Mi ní time, mi ìbá ti yàn jẹ́ wọn lè bá tèmi jẹ́. Iyabo kí ni Biola yìí ṣe tó lọ unfollow? Ṣé ara ń ta ẹ pé bàbá Ìjẹ̀ṣà wá tú àṣírí ẹ̀ síta ni? Because Biola ò bú ẹ, ó sáré lọ unfollow. Why did you go and unfollow Biola? Why? Ẹ fẹ́ yẹ kí bàbá Ìjẹ̀ṣà sọ tiẹ̀, ọmọ máa kó ọmọ máa yè, bàbá Ìjẹ̀ṣà tiẹ̀ jẹ̀bi kò jẹ̀bi, ẹ jẹ́ kó sọ tiẹ̀ now, let the world hear him. Iyabo sáré lọ unfollow, very childish behaviour. Ó tún wá unfollow ẹ̀ tí gbọ́ ni o, ẹ̀ tí gbọ́. Ó wá unfollow. Ṣé níbi tí Iyabo ti gọ̀ nìyẹn? Ṣé rí kálẹ̀ mi ni? A ní làákàyè ju àwa lọ. Ṣé rí gbogbo ọpọlọ Iyabo bó ṣe máa dún ọkọ ọlọ́kọ, bó ṣe máa cross fork, bó ṣe máa lọ gba owó tó máa rán àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ 2k ọjẹ́ 2k tó máa rán wọn sórí íńtánẹ́ẹ̀tì kan fọgbọ́n lọ máa gbàjọ tó máa sọ wọ́n dá lájọ Ṣómólú. Gbogbo nǹkan tó wà lọ́pọlọ ẹ̀ ní I swear with my living God. Iyabo sorry, you don't have to force your love on the throat of people. Sorry nǹkan tó bá ṣe lánàá yẹn bí gbogbo wọn ṣe gbọ́n ṣá, ibi tẹ́ tó ní ọpọlọ tó ní làákàyè tó jẹ́ àwòkọ́ṣe láwùjọ ìwà tó jẹ́ kó wù nìyẹn. Gbọ́n ṣá, bí gbogbo ẹ ṣe ń gbọ́nà yẹn ẹ rí pé gbàtà ń ṣe justice for Mohbad ṣóyẹ yín tí mo ń bá bàbá Mohbad jà tí mo bú bàbá ń gbà yẹn, gbà tí mo rí pé gbogbo kíní yẹn ti ń gbóná ju kí ni mo ṣe the next day mo sáré update and the update was not fake. Mo kọ́kọ́ bẹ̀ bàbá, ṣé nǹkan tí bàbá Mohbad ṣe kò dùn mí ni? Ó dùn mí, but mo pé no, oko òun wó rúru ká wá rúru. Instead of you coming online to unfollow Biola to update for Baba Ìjẹ̀ṣà, you don't even have to talk about Baba Ìjẹ̀ṣà. Ó jẹ́ kó kàn update pé can you please leave Biola? Don't bully people not to talk. Everybody have the right to interview whoever they want to interview. Biola remains my friend and she will keep on being my friend while lights are lie. Iyabo, you would have gained a lot of more followers yesterday. But just because oh my boy guilty, ó jẹ̀bi Baba Ìjẹ̀ṣà, ó jẹ̀bi, ó sáré lọ unfollow, ẹ lọ attack gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ ipe kó má sọ̀rọ̀ Baba Ìjẹ̀ṣà just because ó fẹ́ jẹ́ káṣírí ẹ tú. Iyabo, kò sí nǹkan tó bò lọ́jọ́ Ọlọ́run. Àṣírí kọ̀ọ̀kan máa tú síta. Báwo ló ṣe mọ̀ sí pé mímọ̀ ìpẹ́ lọ threatening Biola? Ó dọ́dọ̀ mi náà. Mi ìbá Biola sọ̀rọ̀. Àná tí mo rí nǹkan tí Biola ṣe ni mo ṣẹ̀ṣẹ̀ lọ follow ẹ̀. Ipe she gained a fan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bú Biola o. Wọ́n ti tẹ́ bá rí nǹkan tán ṣe fún. Àní Iyabo sọ fún. Iyabo sọ fún pé wọ́n máa cancel ẹ̀ bó ṣe cancel Naira Marley. Ẹ wá rí pé this lover page Iyabo ó wá bẹ̀rẹ̀ sí ní attack Biola. Ó attack Biola, cancel Biola. Biola is interviewing rapist. Biola is interviewing a pedophile. Ẹ rí pé olórí burúkú page ẹ̀ yẹn jíswèrè òun ló fi máa ń ṣiṣẹ́ bí. Ẹ má bú Biola. Biola still remains one of my favorites. Because ẹ má gbàgbé pé orí internet ni Biola ti ń jẹ tó ti ń mu. Now, ẹ wá bá mi dìé mú.
ṣé rántí pé olórí burúkú dé tó ń lo kọ́kọ́ bọ́ta lánàá tó ní kó mú page yẹn wálẹ̀ wọ́n ti ṣe meeting wọ́n ti jọ sọ Iyabo àti dé tó wò kí n sọ̀rọ̀ ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ló fàjà wọn ẹni kọ́ bọ́ta kan wá sọ nǹkan tó fàjà wọn bọ̀dé tó ẹ̀rí pé ó ṣe interview kan gbà kan tó lóun miss Iyabo bíi tí òun ẹni kọ́ bọ́ta kan wá sọ nǹkan tó fàjà wọ́n ti ṣe meeting Iyabo àti dé tó kọ́ ló ṣe meeting o but àwọn tó wà láàrin wọn tó pa wọ́n pọ̀ wọ́n ti send message sí dé tó ẹ̀rí pé dé tó wò tètè bọ́ta sọ̀rọ̀ ẹ̀rí pé dé tó ló bọ́ta wá sọ pé kí Biola mú page wálẹ̀ dé tó wò ní ṣoríire ìgbà tó ń ta fake oúnjẹ ọmọdé gan tó ń ta fake oúnjẹ ọmọdé fáwọn ọmọdé ní Nàìjíríà gan wọn ò ní kó mú page wálẹ̀ ìgbà tó parọ́ pé ó bá Mohbad sọ̀rọ̀ abókù sọ̀rọ̀ Mohbad bá ẹgbẹ́ báàgì dání ó máa mú page wálẹ̀ ìgbà tó support Mr. Fẹ́mi Ọlálẹ́yẹ tó jẹ́ pé ìlú ìpadà wọ́n wá detain sínú prison tó sọ pé ẹ̀gbọ́n ẹni kò ṣe rapist wọn ò máa mú page wálẹ̀ dé tóun ó máa mú page wálẹ̀ ìgbà tó parọ́ mọ́ Mr. Ben tí gbogbo wa rí pé rọ́ ló pa ó máa mú page wálẹ̀ who are you to tell Biola pé kó mú fídíò yẹn wálẹ̀ dé tóun ó ní kúrò olóṣì ẹlẹ́nu papọ̀ bí ọ̀sán àmukù olórí burúkú ó parọ́ kú olóṣì lóhun wòlíì tó bókù sọ̀rọ̀ olórí burúkú very nonsense anyhow girls that's why I can't stand them they lie a lot they lie with their confidence olóṣì mo ń gbọ́ Mohbad mo ti sọ fún mọ́mí ẹ̀ mo ti bẹ́ẹ̀ jíṣẹ́ fún mọ́mí ẹ̀ olórí burúkú abókù sọ̀rọ̀ àwọn wo ló ń rètí wọn náà àwọn wo ló ń rètí wọn. They lie with passion. They lie with effrontery. They lie with their full blood and chest. What is sọ̀rọ̀ yẹn láàrin wọn? Condition. Ó pẹ̀lú condition tí Iyabo fún Biola. Ẹ rí pé Biola ò tètè gbé fídíò yẹn wálẹ̀. Until ìgbà tí dé tó bọ́ta wá sọ̀rọ̀. Kò ní yẹ gbogbo yín. Biola. Ọlọ́run ò ní fà àti kíní ẹ̀ síbi tó le. Gbogbo yẹn kí wọ́n dà ní pé BJ she's a fearless woman. I say it as it is. Mo ò ní ìjọwọ́ social media. Tí ilé oge tó ge jẹ, I am contented. Mi ò yóò ṣùgbọ́n bí o pa mi. Mo níṣẹ́ mi lọ́wọ́. I don't have to lick ass. Mi ní láti ṣe fake love. Mi ní láti máa lick ass gbogbo yín kẹ́ tó nífẹ̀ẹ́ mi. Natural love ni kẹ́ ní fún mi. Mo ò fẹ́ fowó rà fẹ́. Mo ò fẹ́ fi manipulative tactics bí Iyabo. Mi ò fẹ́ fi rà fẹ́. Ẹ rí pé kò sẹ́ tí mo lè gbé náà wojú ẹ̀ ni kò sẹ́ tí mo lè sọ̀rọ̀ sí because àgùntàn mi ò jẹ́ lábẹ́ ẹ̀gẹ́ sí mo ò dúró de advert kí n tó jẹun mi ì dúró de social media pé kán bá mi share kí n tó jẹun. But Biola ibi tó ti jẹ nìyẹn Biola ti lọ dágbà ilé àṣà àsanwọlé Iyabo ní kẹgbẹ́ ṣépè wọ́n threaten ọmọ yẹn wọ́n fi kú le gan ṣé kí wá ṣọ́ọ̀kì ń ṣá wọn wá gbẹ̀bẹ̀ o ṣé mọ nǹkan tó ń dùn wọn báyìí sìn wọ́n nítorí pé Biola ò bá àti ẹ̀ mú wálẹ̀ gbogbo ayé ti ní lọ́wọ́ àwa ò dẹ̀ lè mú wálẹ̀. Abẹ́gbọ̀n mi now ẹ wá bá mi bí olórí burúkú wọn bẹ̀rù báwọn núro ni adúpẹ́ lọ́wọ́ òkè Yínká Ayéfẹ́lẹ́ má jẹ́ kí anybody threaten Yínká. Òjò tí ń pa gúnugún Yínká bọ̀ ọjọ́ ti pẹ́ Yínká Ayéfẹ́lẹ́ have been a podcast kó tó bí àwa yìí. Yínká bàbá Ìjẹ̀ṣà wá lọ ṣe interview lọ́dọ̀ Yínká sìn màá wá wo bí ẹ máa sọ fún Yínká Ayéfẹ́lẹ́ kó gbé bọ́lẹ̀ ẹ̀ ní kúre ṣe lówó láti ra sí di Yínká ni ṣe lówó láti gbọ́ orin Yínká ni ẹ̀yin dẹ́ẹ̀rí jẹ́ dẹ́ẹ̀rí ṣe ẹ̀yin ọdẹ 2K ẹ̀yin tí Iyabo òróró sanwó ṣóò fún. Àwọn bitter single mothers. She be single mother lemi. But I will never be bitter towards anybody. I just say my truth. I say it as I see it. But many of Iyabo just followers, they are beggars. They eat crumbs. One jẹjẹ ìrírí. Tutu ọjẹ 2K ni wọ́n níṣẹ́. Tẹ́ bá rí ilé tó ń gbé, ilé pákó, ilé ilẹ̀ ló ń gbé. Àwọn ló ń lu jìbìtì, àwọn lalájọ Ṣómólú, àwọn àti Iyabo ló wá ń gba 15 million lọ́wọ́ àwọn èèyàn. Àwọn olórí burúkú. A máa fumigate social media gbẹ̀yìn ni. Ẹni tó bá ní ká má sọ òun là ní jíbá. So, èmi á gbé fídíò yẹn lánàá. Mo tiẹ̀ like yín ná.
Mọdún tẹ́ ń bú mi ni. Mọdún tẹ́ ń bú mi. Èmi á gbé fídíò yẹn lánàá. Á jẹ́ mi mo ṣe interview yẹn. Ẹ̀yin go nílé ìwà náà. Tẹ́ bá pé wá ẹ̀ ní pé lọ náà. Dẹ̀ lè rí page mi mú wálẹ̀. Unfortunately, I'm not a coward. Ọmọ Ìlàjẹ ni mí, Ondo State, Ìlàjẹ Ẹsẹ̀ Odò to be precise. Ẹ lọ Google wa, alágídí bí olórí burúkú. Kọ́ máa pa mí lọ báyìí, mi ní kọ́rọ̀ mi jẹ, mi ní leaky ass, ẹ lọ bí àwọn tó mọ̀ mí. No, mo ń bí yín níṣẹ́. Ṣé Ayéfẹ́lẹ́ máa gbé fídíò yẹn jáde, ẹ lọ attack ẹ. Ẹ jọ̀ọ́ bá mi bí Ayéfẹ́lẹ́ o. Bàbá, ẹ bá wa ju fídíò yẹn síta. Ẹ jẹ́ kó wọ gbogbo ọjà, ẹ bo kó lọ fà, kò ní yẹ gbogbo yín. So, ọkùnrin ò lẹ́tọ̀ọ́ láti ṣàlàyé ọ̀rọ̀. Obìnrin nìkan ló máa ń ṣe justice yín fún. Ẹ̀yin feminists olórí burúkú, ẹ̀yin women supporting nonsense, women supporting evil. So, VDM nígbà tó ń lọ gba àwọn èèyàn sílẹ̀ nínú prison. Tí Burna Boy boyfriend mi tó fún lówó kó lọ gba èèyàn sílẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi. VDM ní àìmọye ọkùnrin tó wà nú ẹ̀wọ̀n fún ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. So, ẹ̀yin obìnrin nìkan lẹ deserve justice. Ọkùnrin ò deserve justice. Kò ní yẹ yín. Kò ní yẹ gbogbo yín. Yínká Ayéfẹ́lẹ́, mo ti share little interview wọn lánàá. Ṣé ń gbọ́ mi? Àní tí Yínká bá gbé interview yẹn síta, mo fẹ́ wo nǹkan tẹ́ máa ṣe. Ẹ lè rí Yínká cancel. Ọlọ́run ló pe Yínká. Yínká ò bá yín jókòó ń bí ọ̀tẹ̀. Yínká Ayéfẹ́lẹ́ ò bá yín jókòó ń bí ọ̀tẹ̀. Kò bá yín lọ pàtí olórí burúkú. Kò bá yín ra aṣọ ọ̀fọ̀. So báwo lè ṣe fẹ́ lọ cancel Yínká? Yínká òjò tí ń pa gúnugún Yínká bọ̀. Yínká ti ní brand name ẹ̀kọ́ tó bí Iyabo gan. So báwo lè ṣe fẹ́ lọ cancel Yínká? Daddy mi Yínká Ayéfẹ́lẹ́, ẹ dá sí gbogbo ayé, ẹ ṣí ẹ̀ kó wọjà. A fẹ́ gbọ́ nǹkan tí bàbá Ìjẹ̀ṣà sọ. So please, I will appeal to you all. Ẹ bá mi lọ show Biola ní love. Ẹ lọ support her. Go and follow her. She's a beautiful, lovely girl. Mo rí táwọn olórí burúkú kan sọ pé, wọ́n ní Yínká ti jù síta. Full video wọ́n ti jù síta. Á dá fún wọn. Mo rí táwọn kan sọ pé, BJ support Biola ìtorí pé ó jẹ́ Iyabo Ojo kò ní yẹ yín. Wọ́n nítorí last week mo bú Biola, mo ò bú Biola. Mo ṣàlàyé ọ̀rọ̀ ni mo ní Biola. Má máa gbé àwọn tó lọ́wọ́ tó lẹ́sẹ̀ wá sí chat mọ́. Jẹ́ kó lọ wá ṣẹ́ṣe. That is not a boo. Mo ní Biola, ẹ lọ wo fún video yẹn. Mo ní Biola, mo like ẹ because bora beautiful girl. Ẹ wo skin ẹ, caramel skin. Ìyẹn lásán gan, ó tó fọ́rí fún Iyabo olórí burúkú. Old mama Yongi, olórí burúkú ó ti bóra tán, ó ti bó gbogbo ọjọ́ alẹ́ ìmọ́ra, ó ti bọ́jọ́ ọjọ́ iwájú ìmọ́ra, ó dàbí ṣáwà àgbòdò. Beautiful girl, ẹ wo adúmáadán kò bóra. Ó máa jealous ọmọ yẹn. Àti dọ́tọ̀ mọ̀ yẹn ti bọ́ta pé òun ò lè máa ṣe fake life, pé òun ò lè máa ra shopper tí up and down. Àti dọ́ yẹn ni Iyabo ti ètì ọmọ yẹn. Ẹ jọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn yìí. I have 2,000 on Facebook. I have 1,006 on TikTok. I have 87 on Instagram. And I have 300 on YouTube. Mo bẹ̀ yín ni. If you love me, go and follow Biola and show her love, please. I gave her flowers. Tí o wojú ṣe tó ju fídíò yẹn síta. Ẹ mọ̀ nǹkan tó mean ṣá, confidence. Kò jẹ́ gbì kò ṣe nǹkan kan sí wọn lọ, kò dẹ̀ lè kú gbì. Ẹ jẹ́ ká kọ́kọ́ yìn ná. Ipe kò wo ẹni tó máa wà offended, ó kọ́kọ́ ju fídíò yẹn síta. Ó ti tẹ́fẹ̀ẹ́ nú ẹ̀ náà. So gbogbo ìhalẹ̀ tí Iyabo ń halẹ̀ yẹn down the drain kò work. Ẹ mọ̀ pé it takes a woman with confidence. I'm not talking about Funke Akindele and Mercy Aigbe o. Ṣé pa àwọn yẹn ti láṣìṣe, wọ́n ti ṣe secret things ìsọwọ́ Iyabo. Kan tó ṣe ń leak ass kiri nìyẹn. I'm not talking about those news and so. Irú àwọn yẹn wọ́n máa edit fídíò yẹn ni. Ẹ rí pé àwọn ló tún fẹ́ máa control nǹkan tí Biola máa gbé sí orí platform ẹ̀. Wọ́n ní tó bá tiẹ̀ máa gbé sórí platform ẹ̀, ó jẹ́ kó yọ ti Iyabo kúrò, kò ní yẹ yín. Biola, take your flowers. Rose flower ni mo fún ẹ. Biola, take your flowers. For trashing them, for putting it out. Kò ní dá fún ìyá yín. Kò tún cut ti Iyabo yẹn ó jù sí. Ẹ wá sunkún. Ẹ má sunkún kú ni kò ní yẹ yín. Kò bá mú wálẹ̀ ńsìn. Ó ti wà lórí ìgboro ayé. Ó ti tẹ́fẹ̀ẹ́nú ẹ̀. Kò ní yẹ yín. Ẹ wá ní ó gbé Iyabo fọ́tò Iyabo. Kò ní yẹ yín. Ṣé bẹ́ẹ̀ lọ threatening ẹ̀ ni? Ẹ ń ṣe èrè. Ẹ̀yin olórí burúkú. Ẹ bọ́lẹ̀ mẹ́ẹ̀.
jẹ́ ká máa lọ kí la tún fẹ́ sọ ẹ bá mi pé àwọn lọ́balọ́ba ṣá ti sọ yẹn tán ẹ sáré bá mi pé àwọn gbogbo ọba Nàìjíríà àwọn ọba Èkó ẹ bá mi pè wọ́n. This is not to disrespect anybody. Ṣé ń gbọ́ mi? Iyabo àti Tóyìn ò sọ̀rọ̀. Ìyá Ìyábọ̀ parọ́.